Jesus and bringing him forth. He's our brother in the Lord. He's an MC. He's an entertainer. He's an entertainment. He's a prodigy. He's the one that works for God. I will continue to work for God. He can even make Jesus laugh. He's my brother. Thank you. Thank you very much. God bless you. Thank you very, very much. I want to appreciate God in our midst, and I want to thank all our daddy, all our elders in the house. Please celebrate God in their lives. Please celebrate God. Thank you, sir. I want to greet all my mamas, all my sisters, the married sisters, the single ladies. Thank you very much. God bless you, man. Thank you, and thank you very, very much indeed. The other time that you saw me here, I was single. Now I have mingled. And that is why my belly don't come out. If you discover something, you will notice that my cheeks has grown up a bit. That is to tell you I have moved from bachelor realm to... Please celebrate my wife in the house. Celebrate her in the house. God bless you. Celebrate her. God bless you. In case if you don't know, you are actually clapping for her in advance if you don't know. I said it earlier on that if you want to marry, you have to be careful of the person you get married to. I know. I discovered that I am dark in complexion. One, be me damn it, because if I marry someone that is dark as I am, by the time I start giving birth, we will give birth to what? Charcoal. If you are a soldier and you marry a police officer, by the time you are giving birth, you give birth to a terrorist. If you are short and you marry a short lady or a short man, your generation can never play basketball. Why not? Because they are all short. Kemata ludo, kemata craft, àti football kemata play nìyẹn. But the other time I saw some brothers and I saw some sisters actually dancing before the Lord. And do you know what? They are doing it well and nicely. But mo kàn imagine pé bí àwọn èèyàn ṣe ń jó yẹn, kọ́lọ́kàn ni pé báyẹn lẹ́sìn máa rìn títí ọjọ́ ayé. Mo rí brother kan báyìí náà ṣe ń jó báyìí náà ṣe ń jó. Kàn imagine kí irú brother yẹn máa rìn báyìí náà ṣe máa rìn. Sister kan jó ṣọ̀kì. Àbí ṣàkùṣàkù dẹ̀ni. Irú àwọn sister yẹn tó bá ń jó lọ báyìí, wọ́n á rò pé nǹkan bíi ti wọ̀ ni. Nígbà téèyàn ní mental problem. Ọlọ́run á ṣàánú wa. If you know you can yimu and smile at the same time, can you do that, please? Ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run máa jẹ́ kéèyàn ya wèrè. Wèrè ló máa ń yimu tá tún smile at the same time. Glory be to God in the highest. And I want to say this to you. If you are born in the month of January, please celebrate yourself. January begin. Gbogbo àwọn ọmọ tó bá bí January tẹ́ bá fi wọ́n sórí ìjókòó yẹn kẹ́ tó dé wọ́n ti bọ́ síbò mí o. Wọ́n máa ń jàǹjàkújà yẹn àti wọn ń délẹ̀. Àti wọn ń délẹ̀. Ẹni tó bá bí February 2 things ló máa ń ṣe wọ́n. It's either wọn complete tó tútù bá mú àwọn èèyàn òru á máa mú àwọn. Tóru bá mú wọn òtútù á máa mú wọn. They are not complete. And the funniest thing about them is this. They are always lovers. Tó bá jọkùnrin ni wọ́n, they are always Romeo. Tó bá dẹ̀ jóbìnrin ni wọ́n, they are always Juliet. They can die because of love. But if you give birth in the month of March, ladies and gentlemen, your children can never be a medical doctor if care is not taken. Do you know the reason? The reason is this. Most of them, they will either be a US military officer or a police officer because they love marching. If you want to give back in the month of April. That is the best month ever. Please celebrate us in the house. Every begin. But the only program about every begin is this.
We are always fools. Now you have to ask me that what kind of fool? The fool I'm talking about is not F-O-O-L. It is F-U-L-L. We are full of God's blessings. Only we are full of hair. Only one man told we are always what? Fool. We are always fool. And I want to tell you, please and please, for God's sake, if you want to name your child, you have to be very careful of the kind of name you give to your child. Ìwọ tó wo sùsùsùn ó sọmọ ní Ọpẹ́yẹmí. Tó bá ní kọ́mọ yẹn wá gba $1 million, á pẹ́ débẹ̀ ni o. Most of them máa ń pẹ́ ni, wọ́n máa ń pẹ́ débẹ̀ ní ṣáájú. Tó bá fún ọ lápọ́ìntmẹ́ǹt 8 PM, á pẹ́ débẹ̀ ṣáájú. Ó sọmọ ní Múyìwá, honestly gbogbo àwọn tó ń jẹ́ Múyìwá, messenger ló máa ń dábàá ṣe. Ṣé àlọ́ bá mi mú yẹn wá ni o? Ọmọ tó bá sọ ní Ṣínà, Ọlọ́run ní jẹ́ kọ́mọ wá jẹ́ gate man o. Aṣa máa ṣí gate ní ṣáá, kó máa ṣí gate ní ṣáá. Aṣa máa ṣí gate ní ṣáá. But I want to say this to you, ladies and gentlemen. I actually want to say something. Do you know that there are some songs in the old time that we used to sing? All our mamas and daddies, they know this very well. There are some old school songs. If you are very versatile and you are very sound academically, you will hear something like this. If you know it, just sing along with me. You will hear something like Batarea Duko Koka, Batarea Duko Koka, To Bakawire, Batarea Duko Koka. Now listen, if you don't read at all, and you don't like reading, you will hear something like this. Batare awo sherere nile. Batare awo sherere nile. To bakawe re. Batare awo sherere nile. Now, if you have a child, to stubborn buruku, to ṣe pé kò mọ̀jú kó máa ṣeré lọ, you will hear something like, àwọn ọmọ aláìgbọràn bọ́ nílé ìgbẹ́, wọn kò fẹ́ sí tilẹ̀ tó ń tolùkọ́ bọ́ wọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá, wọ́n á jẹ, wọ́n á gbọ́dọ̀. Ṣorí àwọn ọmọ mi àbí sísà tó bá ń kọrin yẹn lẹ́gbẹ̀ẹ́, honestly wọ́n ti pé 50, make-up ló jẹ́ kán dàbí young person. Wọ́n ti pẹ́ seriously, mọ́mí. Wọ́n ti pẹ́ ju sàdáná lọ. But àwọn kankan wá wà orin yẹn, they are soap industry. Àwọn náà kàn wò pé kí ló ń ṣẹlẹ̀, we can sing song now. Kí ló tẹ̀ ń wọ́rí àwọn wọ̀nyí náà? Wọ́n rí àjáde, let's sing for them. Àwọn kankan bẹ̀rẹ̀ ní wọ́kàn ní. Ọṣẹ estimare o. Ọṣẹ estimare o. Ìbọn dára fún ẹ̀ lásán. Ìbọn dára fàṣọ fífọ́, LOST kẹrí di ọ̀rọ̀ wa. Gbogbo kòkòrò ara jọjọ lọ, gbogbo ìdọ̀tí àrùn ìráyè, èélá ìṣàpá ẹwà gbígbà lọ. Ó ń fọṣọ mọ́ kìí jáṣọ ó ṣá, ó lè kókó kìí jẹ́wọ́ ọ̀dàrí. Ọṣẹ estimare o. Dáàbì yẹn pẹ̀lú pọ́ǹkì wọn náà fi ń kọrin. Àwọn pọ́ǹkì kankan wà tó ṣùgbọ́n àrí asádà lòní èrò pọ́ǹkì yẹn nìyẹn. Alright, you will now hear àwọn kan wá ní pé ST nìkan kọ́ ló mú orí kọjọ, which we can sing song. Wàá kàn kọ́. Ọṣẹ Kampala ti dé, kí gbogbo ọṣẹ tẹ̀ ríba. Ẹ túmọ̀ yẹn. Ọṣẹ táwa dìbò fún, lọ́ṣẹ Kampala táyé fẹ́. Òtítọ́, oh my God, òtítọ́, thank you very much. Please celebrate them in the house, celebrate them in the house. Celebrate them in the house. All right. Ladies and gentlemen, I want to say this to you. We really need to be careful. Èèyàn méjì ni mo bẹ̀rù jù ní gbogbo àgbáyé. Number one person is God.
Number 2 òní sójà. Mọ́mì, dádì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo ìfọ́tí ló dá láyé ẹ má gbà fọ́tí sójà o. Gbogbo ìfọ́tí ló dá ẹ má gbà ìfọ́tí sójà. Olúwa o. Number 1 thing about sójà. Tí sójà bá gbáyàn létí, sójà gbá ń kú mi kan létí mi ìrírú ẹ̀rí láyé mi. Mo kàn ń gbọ́ ran àbí láì. Ọkùnrin dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá kọ́kọ́rọ́ mọ́tò kiri. Ẹjọ́ kí mọ́tò mi yẹn dà? Kí mọ́tò yẹn dà? Ibo mo fi fún ní ọ̀nkù, ó wà nù ká mọ̀ yẹn ní ṣé ó wà ní ẹnu ìgbésẹ̀ ó ní mi mọ̀ ṣá. Ìfọ́tí sójà, it is very distinct. And one of these days I went to Sobi Bara and I saw something that was very strange. You won't believe it. In Nigeria, before I got to America, something strange happened. Mo kàn rí bí táwọn ti ń pèsè fún wọn ni. Wàá gbọ́. Sergeant KK Burundi, Lagos State. Yes, sir. Sergeant Lukman Haruna, Kaduna State. Yes, sir. Sergeant Wumi Fashina, Maiduguri, retired, sir. Oh, retired straight. Oh, retired straight. And I want to say this to you. Please and please, all the pastors in the house, you have to be very careful of the way you do things. Honestly speaking. Gbogbo àwọn mọ́mì tó wà níbí báyìí, we have to be very careful of them. All our mothers, mọ́mì, Wumi, gbọ́ mi dáadáa. Kìnní kan tí mo fẹ́ sọ sí, ó wà very very important. Ìwọ ọmọ tí mọ́mí ẹ bá ṣe nǹkan méjì yìí, honestly speaking, your life will never remain the same again. Ọlọ́run má jẹ́ káyé èèyàn ta. Tí mọ́mí mi, ìyá tó bí èmi kékeré Burundi tó bá jókòó, tó rẹ́rìn tó dẹ̀ mí ẹsẹ̀ at the same time, ìyá ayé ti sú mi nìyẹn. Wà á gbọ́. Ẹlẹ́kẹ̀ta wọn mìírí sí. Nigerian mothers nìyẹn o ṣe American mothers ìyẹn lásán tó bá jẹ́ pé mò ń gbóúnjẹ lóúnjẹ jẹ ní màá ní mọ́mí ẹ̀gbọ́n oúnjẹ yìí ní jẹ mọ́ torí mo mọ̀ pé tèmi ti bá mi lọ́jọ́ yẹn. And do you know the funniest thing? Thank you very much, sir. Do you know the funniest thing about Nigerian mothers? Nigerian mothers, they can finish you. They have 2 different languages. Tó ṣe bá wọn gan wọn mọ ìtumọ̀. Wàá máa gbọ́ something like tí bá gbọ́ pẹ́kẹ́. Mọ́mí ẹ̀jọ̀ kí ni ìtumọ̀ pẹ́kẹ́? Àbí tó bá ń gbọ́ pín, tí bá gbọ́ pín, ìfàyè pín, ẹ̀jọ̀ kí ni ìtumọ̀ pín? Mi mọ̀. Wo nǹkan méjì, all Nigerian mothers, they are gifted with 2 different things. Number 1 thing, ìkóni. Tó bá fún yàn kò, ògùn ayé àdẹ̀kù yàn. Number 2, ó ní àbàrà. Tí ìyá mi bá fún mi lábàrà, Ọlọ́run. Àwọn àbàrà yẹn ó tún wá máa wà distinct. Do you know why? Àwọn àbàrà yẹn wọ́n bí ẹ̀dá tó bá fún ẹ. Ibi tó ti máa fún yàn location ẹ̀yìn tó ti fún yàn. Tó bá fẹ́ fọwọ́ kàn ọwọ́ ẹ̀ ò tún wá ní kàn. Minimum, I don't know, maybe they are always rehearsed. Bóyá máa ń rehearse fún ni. Ìtàló ti jẹ rẹ̀, àbàrà ni. They will give you a feel like tó bá fún ẹ báyìí wà á bọ̀ ṣe báyìí. Wà á máa wà á tún jẹ báyìí, wà á tún wà. Tó bá tún dé stage náà wà á kàn jó lọ ní wàá The next thing, honestly speaking, one thing, something strange is always happening with that thing. Voice in your one sees. Oh, you never sunkún. Me, my boy, ṣẹlẹ̀ sí rí o. Voice in your sees yìí. Tó bá sees, ìgbà tí wàá bá fi jó lọ, tí wàá fi jó bọ̀, wàá kàn jó sáré kan, wàá kàn yọ. Voice in your kàn jáde straight up. Oh God. Please celebrate our mothers. Celebrate our mothers. Do you know one funny thing about my mom? Mommy, my mother, she can finish my life with beating. There was a day we went to amusement park. Ìgbàtà amusement park. Àwọn ọmọ tó máa ń wá láti America, àwọn ọmọ yẹn wọ́n mọ bóyá fìyà jẹ̀yàn ní Nàìjíríà o. Ọmọ yẹn kàn ń bá yẹn sọ̀rọ̀ ló fẹ́ jẹ kí nígbà ìyá yẹn ni no don't take it only mommy don't be silly. Mommy mi wá wò mí bá ní. Kéde Burundi. Oníṣòrí nǹkan tó ṣẹlẹ̀ mo ní mo rí mọ́mì. Oníṣòrí mo ní mo rí. Tí mọ́mì bá ti sọ̀rọ̀ yẹn lẹ́lẹ́kẹta mọ̀ pé tiẹ̀ ti bá ẹ̀. Oníṣòrí dáadáa mo ní mo rí. Ní wo ìjọ tó bá bá mi tíra ìlú ẹ̀ mo ní mọ́mì mi sọ̀rọ̀. Oníṣòrí mo tún bá wọn sọ̀rọ̀ mo tún sọ̀rọ̀. Mi ì dẹ̀ sọ̀rọ̀ rárá.
my mom is she's very, very special. But let us celebrate our daddies too. They are special too. I want to but you come and men of God, the Lord. Men of God, the nation, all our daddies. They are very special. I feel like greet you, sir. Brother, I won't call him. Me, mommy, don't hear voice here. Voice here, what distinct. Àwọn ọmọ mi yẹn ní àwọn ọ̀nà fìjọ àfihàn àkòsíjọ́ tí mo rí wọn tí mi kì í yọ jókì lára wọn. Àfihàn ní pé ṣọ́ra ẹ̀ o. Angelic voice kí ló dé ṣe bẹ́ẹ̀ jẹ́ ṣùgbọ́n tẹ́lẹ̀ dákẹ́. Ẹ máa jẹ́ Angelic, please celebrate this brother. Angelic voice. Tó ga àwọn nìkan lólórí tó wà ní Indianapolis tó parí. Honestly speaking, wọ́n parí. Orin ló jẹ́ kó parí kìí ṣe àwọn náà. I'm very sorry, sir. Ẹ pẹ̀lẹ́ sir. Á dá fún apọ̀ ó ga jàre. All right, ladies and gentlemen, I was actually doing something strange. And you won't believe this. Olagbara. The other time, one of these kids, they were actually reciting a Bible verse. Ìkànnì wọn níṣẹ́ ló ń bounce. Ó wá kà á tán ọkàn ẹ̀ wá balẹ̀ yìí. Ìgbà tí mo wà ní èjì ẹ̀wọ̀n bí mi dá, mi lè ka Psalm 23 verse 1. Mi lè láyé òyìnbó kẹ̀, wọ́n ń tó òyìnbó níbi tí mo lọ. AGA school mo lọ. Mo mọ bẹ́ẹ̀ pàtàkì láyé Grashop ni. I'm very good in doing that. Tatani, I'm very, very good in that. All right. Ladies and gentlemen, I want to come back to the church and I want to do this within the next 2-3 minutes and then I will leave. Ìjọba mọ̀ pé àwọn kan wà wọ́n fẹ́ kó gbápá ẹ̀ kó má ṣe gbé ṣá. Àwọn kan wà wọ́n fẹ́ kó gbẹ́sẹ̀ kó tiẹ̀ má ṣe gbé rárá. Àwọn kan tiẹ̀ fẹ́ kó sọ̀rọ̀ bọ́rọ̀ má jáde lẹ́nu ẹ̀. Gómìnà àwọn kan fẹ́ kó sùn kó tiẹ̀ má jí mọ́. Àwọn kan ò tiẹ̀ fẹ́ kó tiẹ̀ jẹ́ bàbá àwọn ọmọ ẹ̀. Àwọn kan fẹ́ kó bímọ ṣùgbọ́n wọ́n fẹ́ kó jẹ wọn mọ́. Gómìnà àwọn kan wà tó ṣe pé wọ́n fẹ́ rere rù ẹ́ rárá. Wọ́n fẹ́ kó wà láyé ṣùgbọ́n wọ́n fẹ́ kó wà bí ẹni tí ò sí. Wọ́n fẹ́ kó tiẹ̀ máa rùn pàdé láyé jàre. Àwọn yẹn àwọn náà ń pè ní ayé tó tó ayé àkàmọ̀rà. Àwọn náà ń pè ní ayé afẹ̀jẹ̀ sínú atútọ́ funfun jáde. Àwọn náà ń pè ní ayé tó tó ayé àkàmọ̀rà. Àwọn kan máa ń gbèjì fáyé. Àwọn kan tiẹ̀ máa ń gbẹ́sẹ̀ fáyé. Àwọn kan máa ń gbọ́ fáyé. Wò mí dáadáa. Ṣùgbọ́n mo léèyàn kan lójú gbogbo ayé yìí lọ. Mo ní ọba kan tó ń jẹ́ ọba. Òun ni ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, gbòǹgbò ìdílé Jésè, the lion of the tribe of Judah, the rose of Sharon, the lily of the valley. Gbọ́midada is the king of kings, the first and the last, the beginning and the ending, the Genesis and the Revelation. I call him the God that is bigger than Mr. Biggs. He is the God that is higher than Timeya. Gómìnàdà arúgbó ọjọ́ ni àdàgbà máa pàròyìn àrí ìlú àlá ajagun ṣẹ́gun atófiṣẹ́ ogun rán atóríṣe awímáyẹ̀wò asọ̀rọ̀máyẹ̀ àìkú àìṣá àìdìbàjẹ́ atófiṣẹ́ ogun rán àkìkì tán àyìnyìn tán àgbègbè tán. Òun ló fún mi lọ́rọ̀ tó ní kí n máa sọ̀rọ̀, tó ní kí n sọ̀rọ̀ láàrin àwọn ènìyàn tó ń sọ̀rọ̀, tó ní kí n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Òun ló tún wá ṣe kinní kan fún mi, ó jẹ́ kí n yọ̀ ẹ̀dẹ́ mo yọkùn. Ẹni tó bá wò mí látẹ̀yìn wàá rò gómìnà mo lórí torí mo yọ̀dí pẹ̀lú. Gbọ́mi dáadáa, ọkùnrin ni bàbá tó fún ìyá mi lóyún, obìnrin sì ni ìyá tó bí mi lọ́mọ. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀ o. Gbọ́mi, ìwọ tó bá mọ̀ pé gbogbo ọ̀nà lọ́lọ́run fi jù ẹ́ lọ, jọba mi pàtẹ́wọ́ yẹn fún Ọlọ́run dáadáa. Ẹlẹ́ẹ̀jì ni o, ẹlẹ́ẹ̀jì là ń lọ o, alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ìwọ tó bá mọ̀ pé ọwọ́ ẹ méjèèjì tó fi ń pàtẹ́wọ́ yẹn ò ní fi gbọ́mọ sí i, bá mi pàtẹ́wọ́ yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹlẹ́ẹ̀kẹta ara wa ń lọ yẹ ẹ̀wẹ̀. Ìwọ tó bá mọ̀ pé ọwọ́ ẹ méjèèjì yẹn kọ́dún tó parí gbọ́ mi, àwọn kan wà wá gba lẹ́tà ìbànújẹ́, àwọn kan wà wá dẹ̀ gba lẹ́tà ayọ̀. Ọwọ́ ẹ méjèèjì tó fi ń pàtẹ́wọ́ yẹn wà fi gba lẹ́tà ayọ̀. Thank you very much. I remain my humble self. KK Burundi is my name. Thank you. God bless you.